wọ́n jẹ́ akọ̀kọ́ ètò yìí ayọ̀ wọn ṣiṣẹ́ kọ́ni àmọ́ àwọn ọ̀dọ́ ní ọ̀dẹ́dínà ẹ̀sìn akúgbálẹ́gbẹ̀ẹ́ ẹ̀sìn ní àwa ẹ̀jọ̀ gbogbo lórí tó wà ní ẹni tí ò ní fi ọwọ́ gbọ́mọ sí tó wà ní gbogbo ẹni tí ọmọ máa ṣe ìdè tó wà ní ẹ̀jẹ̀ bá fi pàtẹ́wọ́ àti àdéhùn fún ọ̀gá wa Yomi Mate ìgbà hallelujah ẹ̀jẹ̀ bá fi fún ọ ní àdéhùn àtàwọn olùdókòwò tẹ̀lifẹ̀lì lórí kíkì òsì àìlówó rẹ̀ tí ẹni kíkì àdéhùn pàtẹ́wọ́ tó yẹ kíkì náà wọn pàtẹ́wọ́ tó yẹ kó àìlówó rẹ̀ adákọ̀ ìgbà hallelujah ọ̀pá ìwò èdè tí mi ò ní ká lọ bá wà ẹjọ́ lọ́wọ́ àwọn ìdílé òní tẹ ìgbà hallelujah látọwọ́ àti àìlówó rẹ̀. ọmọ wa ní ilé òkúrò ọ̀dẹ̀ ìgbòho ní òní ìgbòho lórí àgbàgbà ìgbòho ní àgbà ìkàlẹ̀ máa ṣe ẹ̀dá adé aláàdé màdó màdóbi màdóbẹ̀ màdóbẹ̀ ọ̀dẹ̀ nínú ẹ̀kọ́ owó lọ sí ẹ̀dá ìjà yìí fún wọn ní àjàdí ìgbòho tí ìgbòho lóhùn ọ̀pọ̀ òun ní ọ̀pọ̀ ọmọ òfẹ́ mọ fẹ́ yà ọmọ múyà ọmọ múyà dọ́mọdọ́yà bára ọ̀ bàbá dọ́mọdọ́yà ọmọ bá rọjò ẹ̀mọ̀ àjáde wọn ẹ̀gbá lóru aláwọ̀ kìí lọ́rọ̀ àwọn ìmẹ́nu kúrò nítorí ọmọ lábẹ́ ń jọ ọmọ lágún rẹ̀ ní ilé òwò ọmọ ìfúrojọ́ ipò àkọ́kọ́ tí bàbá wọn lọ sí bọ̀rìṣà wọ́n fún mi lẹ́ṣẹ́ bí owóró àtàrí mo ní kí ni kí n bí ṣe bàbá wọn látàrí ní lówó ẹ̀ṣẹ́ bí a sì máa dọ̀tọ̀tọ̀ èèyàn ìbọ̀dé bọ̀rìṣà bàbá wọn tún fún wa lẹ́ṣẹ́ bí owóró àtàrí mo tún ní kí ni kí n bí ṣe látàrí ní lówó ẹ̀ṣẹ́ bí a sì máa dọ̀tọ̀tọ̀ èèyàn ìgbà tó dé lẹ́ẹ̀kẹta ẹ̀wọ̀ tí bàbá wọn tún lọ sí bọ̀rìṣà ó mẹ́ni mẹ́fà lọ ìgbà tó dìrọ̀ lẹ́tẹ̀tẹ̀ tí ó tẹ̀yìn kò wálé bàbá wọn mẹ́rin kan ṣoṣo bọ̀ wálé bàbá wọn pa kíkí bàbá wọn pa ìkí bàbá wọn pa ṣiṣẹ́ ó pa ìṣẹ́ ó kù ṣe gàdà ó kù ṣe gèdè ó ta oníbàtà ẹ̀kan rẹ̀ bí ṣe létí àgbo òun la kọ́dá o bẹ́ẹ̀ ló wẹ̀ lò wá pé ẹ̀gbá lé ibẹ̀ lọ lájú tí ibẹ̀ yẹn ẹ̀gbá lé ibẹ̀ lọ lájú tí ibẹ̀ ọmọ ẹ̀dá wọn máa yé ọ̀yàyàrẹ́ mo mọ̀ ọ̀yàyàrẹ́ mo mọ̀ kò mọ̀ ti ká má lòdù kòrò. ọ̀gá wa Ṣọlá Ọláòní pẹ̀kù parí olódò tuwálì mo gbé fún yín sá tuwálì lẹ́sìn sá ọlọ́wọ́n ajẹ́kẹ́ ẹgbẹ́ fún àṣà. bàbá wa rémù sí tàbí ìkó àkétì arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ọkọ̀ ṣìọ̀ṣìọ̀ ní òrẹ́ rẹ̀ wá fún kí wọlé bẹ́ẹ̀ ni. ilé tí mo wọ̀ ó di ilé owó ọ̀dẹ̀dẹ̀ tí mo rìn ó tọ̀dẹ̀dẹ̀ ọ̀la àpótí tí mo mú jòkó di wọn àkúnlẹ̀kọ́ èrò tó ń rìn ní èkó ẹ̀kọ́ ní sùúrù mú. Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.